Béèyàn kan bá ń ṣe jura rẹ̀ lọ, bóyá nítorí pé a ti fàyè gba onítọ̀hún àbí bóyá nítorí pé a kó wọn mọ́ra dáadáa, wọ́n wá fẹ́ máa kọjá àyè ara wọn. Yorùbá wí pé àyè gba ẹ̀kùlù ọ̀dàn rẹ̀ ó fẹ́ máa nípọn láyà bí ìrá. Àyè gba ẹ̀kùlù ọ̀dàn ó ń fẹ́ nípọn láyà bí ìrá. Kí wá lẹ̀kùlù? Kí ni ọ̀dàn? Kí ni ìrá? Òwe míì tí ìrá tún bẹ́ẹ̀ ni pé ọmọ àjànàkú kan kì í yàrá, ọmọ tí ẹyá bá bí ẹyá ní í jọ. Kí ni àjànàkú? Kí ni ìrá? Kí ni ẹyá? Ẹ jẹ́ ká tú àwọn òwe àti àṣàmọ̀ ọ̀rọ̀ Yorùbá tó jẹ mọ́ ẹranko yìí. Alákọ̀ọ́kọ́ tí mo sọ wípé àyè gba ẹ̀kùlù ọ̀dàn ó ń fẹ́ nípọn láyà bí ìrá. Ẹranko tẹ́ ń wò yìí ni Yorùbá ń pè ní ẹ̀kùlù, olóyìnbó ń pè ní black duiker, àwọn ni Yorùbá ń pè ní ẹ̀kùlù. Ẹranko ẹlẹ́ẹ̀kejì tẹ́ sì ń wò yìí òun ni ìrá. Tí Yorùbá bá sọ pé àyè gba ẹ̀kùlù ọ̀dàn ó ń fẹ́ nípọn láyà bí ìrá, ẹni pé èèyàn fẹ́ máa ṣe ju ara rẹ̀ lọ. Bẹ́yìn náà bá wo ẹ̀kùlù, ẹ rí wípé kò tóbi, kò sì nípọn láyà bí ìrá. Eléyìí fi hàn wípé Yorùbá ń fi àwọn ìyàtọ̀ tó wà láàárín àwọn méjèèjì wọn kí ọ̀kan má sì ṣe bí ọ̀kan. Nítorí ẹ̀kùlù tó ìrá kó má ṣe bí ìrá. Alákọ̀ọ́kọ́ nù. Kí la wá ń pè ní ọ̀dàn? Mo ti ṣàlàyé eléyìí rí nínú àwọn fọ́nrán mi kan. Ọ̀dàn òun ni ilẹ̀ tí igi bíi méjì mẹ́ta kan wà tó jẹ́ pé lẹ́yìn yẹn a kàn rí ilẹ̀ ṣáláálú lọ tó jẹ́ pé koríko nìkan ló wà ńbẹ̀. Olóyìnbó ń pè léyìí ní savanna. Òun yàtọ̀ sí forest tí ó jẹ́ wípé igbó kìjìkìjì tó jẹ́ wípé àwọn igi ló kàn so mọ́ra wọn lọ títí. Ṣùgbọ́n ní ti ọ̀dàn, bẹ́ẹ̀ bá ti rí igi díẹ̀ báyìí, ẹ tún rí ilẹ̀ lọ tó jẹ́ kìkìdá koríko ni tí ó tẹ̀ lọ pẹrẹsẹ. Ibẹ̀ ni ẹ ti rí bí àwọn erin, àwọn kìnìún, àwọn ẹkùn kankan. Ibẹ̀ ni wọ́n gbé, savanna ni wọ́n gbé, wọn kì í gbé jungle tí igi ti máa ń pọ̀. Kí wá ni àjànàkú tí wọ́n fi sọ pé ọmọ àjànàkú kì í yàrá? Àjànàkú ni Yorùbá ń pè ní erin, ìyún elephant lédè èbó. Ìrá náà sì ni hartebeest. Hartebeest ni ìrá. Kí wá ni ẹyá tí wọ́n fi sọ pé ọmọ tí ẹyá bá bí ẹyá ní í jọ? Ẹyá náà ni ẹkùn tí kò tí ì dàgbà dògbó tán. Ẹkùn ni Yorùbá ń pè ní ẹyá. Ẹ ṣeun.